ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ láàrin Funkẹ Akindele àti Falz. lóòótọ́ ni ẹsẹ̀ orin àgbà ọ̀jẹ̀ òǹkọrin jùjú nì olóyè Ebenezer Obey lọ báyìí. Falana gbọ́ tiẹ̀ tara ẹni là á gbọ́. síbẹ̀ ọ̀gọ̀rọ̀ àwọn olólùfẹ́ ìlú mọ̀ọ́ká òǹkọrin hip hop nì Folarin Falana tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Falz àti àwọn olólùfẹ́ òṣèrébìnrin onítíátà tí ìràwọ̀ rẹ̀ ń tàn bí òòrùn lágbo tíátà lásìkò yìí Funkẹ Akindele tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jennifer ni wọn kò lè dákẹ́ níṣe ni wọ́n ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ láàrin Funkẹ àti Falz. ṣé kìí ṣe pé ọ̀rọ̀ ìfẹ́ ìkọ̀kọ̀ kan ti ń wáyé àbí àwọn méjèèjì ti ń ṣe kùrùkẹrẹ lábẹ́nú. wọ́n lóhun táwọn ń kíyèsí yìí àfàìmọ̀ ni tú kò ti fẹ́ máa gé fọ́ láàrin àwọn gbajúmọ̀ méjèèjì yìí. ní tàwọn míì níṣe ni wọ́n ń bẹ̀bẹ̀ lórí ẹ̀rọ ayélujára. wọ́n ní káwọn ìràwọ̀ òṣèré yìí má fi àwọn sínú òkùnkùn kí wọ́n bọ́ sí gbangba láti jẹ́ káwọn mọ bó ṣe ń lọ nítorí ìfẹ́ tí wọ́n ní sáwọn méjèèjì yìí àwọn fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bó bá jòótọ́ ni. ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹ̀ṣẹ̀ kì í déédé ṣẹ́ àti pé bí ajá kò bá rí ajá kì í déédé gbó. ohun tó fa wuyewuye tó ń lọ lórí ẹ̀rọ ayélujára àti nígboro ayé kò ṣẹ̀yìn ìran àwòdámiẹnu tó wáyé lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2024 yìí níbi àfihàn sinimá tuntun tí Funkẹ Akindele ṣẹ̀ṣẹ̀ ṣe èyí tó pe àkọlé rẹ̀ ní Everybody Loves Jennifer. ọjọ́ yìí ni wọ́n kó fíìmù ọ̀hún jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ. ẹsẹ̀ kò gbèrò níbi ayẹyẹ ọ̀hún ó fẹ́rẹ̀ má sí ẹ̀ka ọrọ̀ ajé tí kò pèsè síbẹ̀ tán. báwọn olóṣèlú ṣe wà níkàlẹ̀ làwọn olókoòwò wá ká má ṣẹ̀ṣẹ̀ sọ tàwọn olórin ọlọ́kan òjọ̀kan àgàgà àwọn onítíátà. fọ́fọ́ ni gbọ̀ngàn ìwòran IMAX cinema tó wà ní Lẹ́kí lérékùṣù Èkó kún. yàtọ̀ sí ti fàájì famia tó wáyé níbi ètò ọ̀hún ìran kan tó gbà fiyèsí ní ti ijó aláfẹ́ tó wáyé lójú agbo. ibí yìí gan sì ni Falz àti Jennifer ti ṣe ohun tó kọ ọ̀pọ̀ èèyàn lóminú. nínú àwọn fídíò tó ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára lọ́wọ́lọ́wọ́ ó ṣàfihàn Funkẹ Akindele àti Falz ọmọ gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti agbẹjọ́rò tó dáńtọ́ ni alàgbà Femi Falana tí àwọn méjèèjì ń jó ijó jẹ̀lẹ́ńkẹ́ ijó olólùfẹ́ àfi bíi pé wọ́n ń ṣeré ìfẹ́ tòótọ́ nínú fíìmù. wọn kò sì fi mọ sórí ijó jíjó nìkan o wọ́n lo àkókò tó pọ̀ láti jó. ọkùnrin yìí ni Funkẹ bá jó jùlọ bẹ́ẹ̀ ni wọ́n di ara wọn lọ́wọ́ mú. bí Falz ṣe ń wojú Funkẹ bí ìgbà tí ọkọ ìyàwó ń wojú òrìǹtè rẹ̀ bẹ́ẹ̀ ni Funkẹ náà gbójú sókè wojú Falz. ìfẹ́ sì hàn kedere nínú ẹyinjú àwọn méjèèjì. bí wọ́n ṣe ń rẹ́rìn-ín músẹ́ wọ́n tún lẹ̀ mọ́ ara wọn pẹ́kí. kinní náà sì lárinrin gidi ó fani lọ́kàn mọ́ra bẹ́ẹ̀ làwọn èèyàn ń ya fọ́tò wọn lóríṣìíríṣìí. èyí ni díẹ̀ nínú ọ̀rọ̀ táwọn olólùfẹ́ wọn kọ lórí fídíò ijó olólùfẹ́ wọn ọ̀hún. Bright 6 sọ pé ìdán tó wáyé níbí yìí pọ̀ o. Sparkle T sọ pé àwọn méjèèjì yìí wà pa wọ́n ṣe rẹ́gí. Táíwò Ìbítómi sì ní ẹ̀yin méjèèjì ẹ ò ṣe kúkú fẹ́ ara yín. Mo Cyrils ní mo nífẹ̀ẹ́ àwọn méjèèjì yìí papọ̀ wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Olapiel pariwo pé ìfẹ́ ti gorí afẹ́fẹ́ níbí yìí o. ìbéèrè sì ni Big Fish béèrè ní tiẹ̀ ó ní irú ìdúró wàmọ́tìpẹ́ wo ni wọ́n ṣe fún ara wọn yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. tẹ́ ò bá gbàgbé láti bí oṣù díẹ̀ sẹ́yìn ni Folarin ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ nípa ìfẹ́ rẹ̀ sí Funkẹ Akindele nígbà kan tó ṣàfihàn àwọn fọ́tò òde eré tó lọ ṣe nílùú London lórílẹ̀‐èdè United Kingdom lọ́hùn-ún. Falz ṣàfihàn bí àwọn méjèèjì ṣe jọ wà papọ̀ tí wọ́n fi jó dábírà lójú agbo. lẹ́yìn náà ló sọ̀rọ̀ nípa bóun ṣe fẹ́ràn Jennifer yìí tó. ó ní olùrànlọ́wọ́ gidi ni fóun kò sì sígbà tóun nílò ìrànwọ́ rẹ̀ tí kì í ṣùgbà òun. ó ní igi lẹ́yìn ọgbà òun ni.
ìgbà kan náà wà tí Funkẹ dọ́gbọ́n fẹ̀sùn kan Falz pé ó ti fẹ́ máa gbàgbé ìfẹ́ rẹ̀ fún Jennifer o, ó ní àárò rẹ̀ máa ń sọ òun. Ẹ ó rántí pé bó tilẹ̀ jẹ́ pé àpọ́ntí kò tí ì láya ní Falz, adélébọ̀ ní Funkẹ Akindele ní tiẹ̀. Ẹ̀ẹ̀mejì ló ti ṣèyàwó lọ́ọ̀dẹ ọkọ. Àkọ́kọ́ lọ́ọ̀dẹ ọkùnrin olóṣèlú ìlú Èkó ní Adéọlá Kẹ́hìndé Olóyèdé, bó tilẹ̀ jẹ́ pé ìrìn àjò náà kò tójọ́ kò tóṣù tó fi forí ṣọpọ́n. Lẹ́yìn èyí ló fẹ́ ọ̀gbẹ́ni Abdulrasheed Bello tí ọ̀pọ̀ mọ̀ sí JJC Skills, òǹkọrin òǹkọ̀tàn tó máa ń ṣètò lórí tẹlifíṣàn ní. Ọdún 7 ni wọ́n fi ṣe tọkọtaya, Ọlọ́run sì fi ìbejì ta wọ́n lọ́rẹ. Àmọ́ àkùdé dé bá ìgbéyàwó náà nígbẹ̀yìn. Àtìgbà náà sì ni Funkẹ ti ń ṣe ìyá ń dágbé, bó tilẹ̀ jẹ́ pé ó gbájúmọ́ iṣẹ́ tíátà rẹ̀ kárakára, ó sì rọ́wọ́ mú gidi nídìí àwọn fíìmù rẹ̀. Owó gọbọi ló ń wọlé fún un. Ṣá àwọn olólùfẹ́ wọn kò yéé béèrè pé kí ló ń lọ láàrin Funkẹ àti Falz lásìkò yìí, wọ́n láwọn ń retí ìdáhùn o. Faith Adébọ́lá ló ń jábọ̀ ìròyìn fún Ìta Fàájì. Season of love, of joy, and of celebration from all of us in Ìta Fàájì. We are wishing you all Merry Christmas and Happy New Year in advance. Make sure you follow us on our social media handles as displayed on the screen below for more updates from us. Bye.